bagi radio don fojoju ma fi ti e ka dun jo ero alo ero abo lo ni le lopolodo leyin odi e ma gbo mo gbede radio ogba gbogbaju gba gbogbo origun mere ni agbalaye nibi ka se to konu logbon kaka royin to joju lowo mo gbede radio lo ni ka polowo oja ka jo si bu paje mo gbede radio ibare o Mogbede exploring the African entertainment. Bí gungun bá pegbà, olúgbòjò ni bàbá wọn. Mogbede ìkànnì orí àti ayélukára bí ajere tó lálẹ́ wà bí òṣùmarì. Mogbede káàkiri àgbáyé lẹ́yìn tí mo gbádùn àwọn ètò aládùúgbò wa live and direct. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa náà lẹ́tùn máa wò wá lórí social media. Mogbede internet radio àṣà Yorùbá ọ̀gbọ̀dọ̀ parun. Ẹ máa gbọ́ wa. Mogbede oyin mi o amare mogbede gbara ma de oyin ana oyin mai mai mogbede radio gbara ma de o tun ya o oyin mai mai oyin ana ikani aye le jara le tin gba wa oyin mai mai oyin ana iroyin lekun rere awon ma ni oyin mai mai oyin ana eto olokan ojo kan to se gba leti oyin mai mai oyin ana opo sodo osodo sika Oye mai mai oye awada keri keri kenke mogbede radio Oye mai mai oye soro soro to gboje fe gbe album me Oye mai mai oye ado mogbede oye mama Aba to ko dede wo yi o ehin eyan wa nile loko ati lona odo to ha ni eto yin te ti ma gbadun lati ojo to ti pe wa kun eto to mi le to mi laka tati ma gba awon eniyan kanka awon eyan kanka awon eyan nla nla ni orilede agbaye bi se ile yoruba nikan ile yoruba ati gbogbo agbaye pata ohun la ti ma mu awon eyan awon oto gbogbo eniyan awon mo wa sori eto yi eto na ni ape ni mogbede mogbede ki wa la tun gbede loni o awon eyan nla eyan pataki awon baba mi agba oje onimo ni won ologbon ni won ani oloye ni won mo ti wa ni kale pelu mi loni e sugbo yo ma bo won ni enu ni kan na lati gbo kan enu olofa lati gbo mu ta baba fun ara won won ba mi da ko won fa ma raye baba mi oruko mi ni Alhaji Abdul Latif Kayode Jakonde e se baba wa eni pe baba ara da ko won jeje ni won ni Alhaji Chief Doctor Abdul Latif Kayode Jakonde oruko baba wa niyan baba e se e ka bo si ori eto mo gbe de e se baba a ri pe ko to di pe yo daba ko to di pe yo di bo se ri loni igba ni mi kan la spoke fun bere se le salaye fun wa lekun rere igba ewo eni bo se ri akamu tete jo se ni papo igba na lohun o to ni pe kekere la tin bere ni mi le du lati so pe ibere na ibere ti mo se pelu ife olohun o le dupe fun olohun pe olohun ba o fun mi se ojo re o ti lo die bàtí ń sọ̀rọ̀ yìí 73 73 ọlọ́run bá nu ọlẹ́ nínú ọdún 73 yìí ọlọ́run dúró tì mí ọlọ́run tọ́ mi sọ́nà ó dẹ̀ lù mí
fun anfani ti e anfani aye ko si nkan to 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 de ye mi nsin ju ki a ma dupe fun Olorun Olorun se o baba o mo du ko awon economy ni 23rd of July 1929 la bi mileko ni epotedo area of Lagos Island epotedo area of Lagos Island yes baba lo ajo pe mo iko na ni baba ni si mama lo se mama ni lo se iko na lawon na awon jeji baba se oluyi oluyi eko ni o lawon olu of Lagos mama je omo kivima of Lagos Central Mosque to amiyeji ni Olorun sopo ti to mu mi jade papa ile wo e alakobere mi ni alako ile wo alakobere ti mu lo Lagos Public School Enowa Enowa erito dale egbon baba tun bi mi egbon baba yin lo dale ni Mr. E. A. Akinton ben mo ti bere na leyin yen ise gbe baba tun bi mi lo si Port Harcourt pe Nigerian Post Authority ni won sise ise gbe lo ru mi lo sibe si Port Harcourt ben mo tun ti se mo ti pare primary school mi te ko se ton le ko ni gba ni e lo pare ni Port Harcourt e lo pare ni wa la ko bere ni ni Port Harcourt sura ba se ni ni akobi idile ni ni emi mo ku ni akobi mo ni egbon ti to ti ti faye le ti je wa ji pe emi ni wa ku ni agba ni wa ku agba no mo mo baba ma ta wa se to ni le ba la ko bere se Port Harcourt mo le tun ti be si waju fo ti irama ben wata ti a se to ni Port Harcourt ba na mo wa seko ipada wa si bi eko mo pada seko awon baba ati mama se wa lohun awon e ti pada e ti pada yo wa si secondary ni King's College leko lẹ́yìn mo bẹ̀rẹ̀ iṣẹ́ ní daily service iṣẹ́ oníwèéròyìn yẹn ni mo ṣe diwo yìí. Daily service àwọn ẹgbẹ́ òṣèlú kan tí à ń pè ní Nigerian Youth Movement náà dálẹ̀ so daily service yẹn ló jẹ́ agbẹnusọ fún Nigerian Youth Movement àwọn tó dẹ̀ wà ń bẹ̀ ń gbà yàn Dr. Akinlamaja
Chief Ndadoke Akintola ati to je gba oselu ni Eko ati ile Yoruba ko pe pupo ti wa ni daily service we so gba to aya mo bo si Nigerian Tribune. Nigerian Tribune baba Oloye ewa baba Femi Olowo chief baba Femi Olowo do that Nigerian Tribune sile to multi daily service the si Nigerian Tribune. Nigerian Tribune o gba mi to tese beni mo ti di olotu beni mo tun di oga olotu ju tun aje oga bi se mo je managing director editor in chief Nigerian Tribune baba chief olowo ni alaga. I was like, kin se to buru la se buru ko se buru ya de omode gboro se omode ben agba mo se omode ya wa n be o ko si mi mi le so pe ko se ipata mo se ipata dada lo se ninu nigba ta ma fi se ton ni case college to baba eti ni lokan pe a te ba ti kuro ni bi o bi daily service e let ma lo tun sise wa beti bi e tin ni ero osebi lokan je je abi nkan ta won leyin ma pe ni faith boya bolorun se ko ni ilama yen pa wa ti se tele a kole lohun a kole lohun gba ti mo wa ni King's College ìjọgbọ̀gbọ̀ dé síbẹ̀ ní skúlù yìí tí ó mú mi kúrò ń bẹ̀ gbẹ̀múlẹ̀ tí múra láti ṣe lọ sínú ìwé ìròyìn láti bẹ̀rẹ̀ ṣe ń bẹ̀ so daily service mo gba mi towo tese ibi ti mo ti bere ise iwe iroyin ni nigba te wa ni ile iwe ti grammar lara boya se isiro le feran ju boya ka ma kawe literature abi awon owe aye awon owe onise awon ere onise abi nkankan mo nife si gesi mi reyin ninu ti isiro ṣùgbọ́n ti gẹ̀ẹ́sì yẹn ni mo mọ̀ jù yẹn ni mo mọ̀ jù òun gan òun ló ṣọ̀nà ìwé ìròyìn. Nígbàtà wá ti wà ní Nigerian Tribune ẹ ti mọ bàbá olówó tó dìgbà yẹn ni àbí màtẹ. Ẹ ṣe mọ̀ pé gẹ́gbẹ́ bàbá olówó ó jẹ́ ọ̀kan nínú àwọn
Aswaju Nigerian Youth Movement to ni daily service. Tu obi dati padi ni. Anode agba mi si Nigerian Tribune. Action group. Mo ti egbe ati ti yoba wayi awokose ni baba oloje nitori pe o sin eda debite eyan si wodi a le gbagbe on lai lai. I'm going to go to the house. So, I think I'm going by, but I'm all town. I'm going to go to the hotel. Treason. What come on? But I am I'm going to go to the job. Olorun ba nu lai o du tiwa pelu e na onigbagbo se Olorun onigbagbo si isin omo la keji o de ni fe omo la keji. Ese ni motor.
gbogbo ọpọ na nkan ti mo nse ni ilu sise e ko fe o te ba lara nkan ta fe me ba na pe lara won nkan nkan me fa do ki te se nigba na lo nigba ta wo da olodum ma to bi o eto e lu se ti le e ko fe ni ka so ni ti le ra o fe ni ka so ni ti le olowo po ku ni ka ati be ta ba ti eni ka ma si ni a ka baba ko da iṣẹ́ ńlá lẹ ṣe ọlọ́run ló ṣe ọlọ́run ló ṣe ọlọ́run ló fún yín lọ́gbọ́n ló fún yín níwọ̀n láti ṣe náà nígbà náà lọ́hùn ọ̀pọ̀lọpọ̀ náà lọ́lọ́run fi sí lọ́kàn báwo pé báwo ẹṣẹ́ ọ̀tọ̀ ló ṣèlú ọ̀tọ̀ lọ jẹ̀lú ọlọ́run kò kọ́ àwọn ṣe ni nígbà ṣé kó tó di pé ọ̀rọ̀ ẹlẹ́wọ̀n ọdẹ yẹn bàbá ṣe pàálẹ̀ ti gbé àwọn ìgbésẹ̀ ti ẹ̀kọ́ ọ̀fẹ́ nǹkan kan tẹ̀sí tó lẹ́mi gan jálábà pé nínú èmi náà lórí ọ̀fẹ́ pé ilé ìwé jápọ̀ ní pé òpin láì sí gbogbo àwọn ẹ̀kọ́ ọ̀fẹ́ nǹkan kan tó wáyé nígbà náà lọ́hùn ọ̀pọ̀lọpọ̀ ra wà lọ́jọ́ òní bóyá wọ̀n tiẹ̀ ní láǹfààní kankan rárá bàbá báwo ló ṣe rọrùn fún yín gbogbo àwọn àgbékalẹ̀ tẹ̀ ṣe nígbà náà lọ́hùn. Kí gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́kọ̀ọ́kọ́ ọ̀pọ̀ ẹ̀mí sí ọlọ́run kò lópin. Ọ̀pọ̀ ẹ̀ láíláí ni. Torí pé ohun ọlọ́run nínú ọlọ́run ló fún mi ṣe. Lẹ́yìn ti kirikiri prison, dèpé kirikiri náà kò wà lọ. Lẹ́yìn tá a jáde ni a ṣe ìbò adìbò ti aráàlú tó dẹ̀ fi mí ṣe gómìnà ní Lagos State. A jẹ́ wípé nípa ìbò òun máa fi fi ń ṣe gómìnà tìpínlẹ̀ Èkó. Ṣé pé wọ́n sọ pé lọ́yà lọ́mọ ìwọ náà lọ máa ṣe gómìnà nípínlẹ̀ Èkó. Ṣé ṣe selection bí àṣà àwọn ilé ìbò. Nípa àbò ni ìbò aráàlú náà ló pawọ́ pọ̀ pé ẹni tá a fẹ́ rè tí wọ́n sì yàn ìdìbò yàn síbẹ̀. Ṣé wọ́n ṣe bẹ́ẹ̀? Mo dẹ̀ múra láti rí pé àwọn tó dìbò fún mi kan jèrè iṣẹ́ ọwọ́ mi. Bàbá ọlọ́wọ́ ó kọ́ mi bí a ṣe ṣe ó fọ̀nà hàn mi nípa ẹ̀kọ́ ọ̀fà. Ìdí mi lẹ́dùn pé ọlọ́run náà láì. Ó fún mi ṣe. Mo dúpẹ́ púpọ̀ pé àwọn tí wọ́n wà pẹ̀lú mi gbà yẹn gbogbo àwọn tó ń jẹ́ action group ni wọ́n fọ́nà ràn mí lọ́wọ́ láti rí pé a ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́. Láti rí pé a ṣe ìwòsàn ọ̀fẹ́ àti ilé olówó pọ́ọ́kú. Mo rántí pé ìgbà tá a máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ọ̀fẹ́ yẹn a pé àwọn òṣìṣẹ́ ìjọba aṣọ fún un pé ìjọba ta wò yí nǹkan tá a fẹ́ ṣe ni o. Mo rántí pé nígbà tí mo pe ìpè àwọn òṣìṣẹ́ ìjọba tó ń wà nídìí ẹ̀kọ́ ìwé kíkà àti ẹ̀kọ́ kíkọ́. Mo sọ fún wọn pé èròǹgbà mi ni pé ní Lagos State ká ní ẹ̀kọ́ ọ̀fẹ́. Ó lè fọ́rọ̀ gbogbo àwọn mẹ̀kúnnù lọ́rùn láti rán ọmọ lọ ilé ìwé. Ṣùgbọ́n mi nígbàgbé pé nígbà tí mo sọ bẹ́ẹ̀ fún wọn àti mo pè
akoni owo nko mulo muni olorun si akode ni ile nko oni awon ti oni awon school ko wa ti to ti don nile oni awon ti shiruwe pe iye ile iwe ta ma ko apo ka ni on clair tu m'as dit on ne compte pas quoi chez on est chez les gars c'est Taiwan Taiwan on est mauvais quand on doit créer les gars c'est et bien qui bête ma tirelire quand cobre c'est quoi ce que nous Mama ma so ti pe nkan ti o to nkan lo ti ma wa da kala le mo bi ki bi be ti en ken ba ni le en ken ju ba ni mi ni mo ni ka ba ko ile bi se be oni a ile ni le ni e se ni mo no yin ni te lo se na e sa lo Bigungun ba pigba olugbojo ni baba won mo gbede ikan ori ati aye lu karabi ajere to lale wa bi osumare mo gbede kaakiri agbaye le o ti mo gbadu awon eto aladidun wa live and direct be se ngbo wa na le tun ma wo wa lori social media mo gbede internet radio asha yorubo gbodo parun e ma gbo wa Mogbede oyin ni o Amare mogbede gbara ma de oyin ya lo oyin mai mai mogbede radio gbara na de o tun ya o oyin mai mai oyin ya kan ni aye lu jara le ti n gba wa oyin mai mai oyin ya iroyin lekunre re awon ma ni oyin mai mai oyin ya eto olokan ojo kan to se gba le ti oyin mai mai oyin ya opo sodo osodo si Oye mai mai oye awada keri keri kenke mo gbede radio Oye mai mai oye soro soro to gboje fe gbe gba album me Oye mai mai oye do mo gbede oye mama ni mi de dupe Olorun se amisi nitori pe But only town to say, Daddy. Let him call school. Well, I'm a pretty. You check it, can you say, Bubu? You want to feel Taratarabba. Bon Olorun se awon kan wa to je pe inu won dun si pe ileun la ma ko school si o de gba awon kan to so pe o ti o a ta mara ko buru so yi to ma gba ara ara le ara ade lu iti awon ara lu ton fun wa sugbon iyen nkan to dumo mi ni pe o mu anfani ati lo si waju wa si eko gbogbo ara lu na le kuku ja anfani e a tori
Ari
ọpọ èèyàn tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ ìlú tí wọ́n dẹ̀ fi taratara ṣiṣẹ́ yìí. Lẹ́yìn yẹn àwọn tí tó ń ṣe ti ìsìn ó dàbí pé ọ̀rọ̀ owó ó pọ̀ ní ọ̀rọ̀ wọn. Èyí tí Chatanka nínú ìwé ìròyìn ó bá wọn lérò. Mo dẹ̀ rò pé Ọlọ́run náà láì a yí àwọn tó ń ṣe padà alọ́kọ̀ padà nítorí kò dàbí ẹni pé ìfẹ́ ìlú ó ti yẹ jù ó ti pọ̀ jù ìyẹn ló kárí ló sọ Nàìjíríà bí ìdí bá ṣe wà ń sìn but mo gbà pé kò sí nǹkan tó bàjẹ́ tọ́lọ́run rẹ̀ túṣe. Ọlọ́run bá wa tún ṣe. Bẹ́ẹ̀ ni Ọlọ́run náà ló máa bá wa tún ṣe àwọn ènìyàn náà ló máa lù bàbá. Bí ò bá bọ̀ wọ́n ní ẹgbẹ́ tó ṣe bí òwe o, bí ò bá bọ̀ wọ́n ní báṣọ bá àwọn oníbáṣọ bá yẹ kó bá tún òun máa ṣe rọ́. Ẹbí bá gbọ́ pé báṣọ náà bá sì tún ya, ó ló ṣe é lẹ̀. Á jẹ́ pé kò sí nǹkan tí ò látúnṣe. Kò sí rò pé àwọn ìgbésẹ̀ wo la lè gbé lórí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ òṣèlú yìí ṣe rí. Kò kí lọ́wọ́ kí ìlú má dàrú náà la ń parí torí pé ọgbọ́n la ń tẹ̀lé. Bẹ́ẹ̀ni. Ìmọ̀lá fẹ́tò rẹ̀ káàkiri láti fi tò mọ́. Kí ni àwọn ìgbésẹ̀ tá a pè á lè gbé lórí ọ̀rọ̀ yìí? Kò sí tàbí tàbí mẹ́. A gbọ́dọ̀ múra láti rí i pé àtọmọdé àtàgbà tí o bá fẹ́ ṣe ìlú ó gbà pé òun fẹ́ sin ìlú ni. Ẹni bá fẹ́ ṣe ìlú kó gbàgbọ́ pé òun fẹ́ sin ìlú ni. Ó yẹ kí àwọn tó ń jèlò ká pa wọ́n tì. Kí á wá kí àwọn tó jẹ́ pé wọ́n múra láti sìlù kan bọ́ síbẹ̀. A lè ṣe láàrí àwọn tó jẹ́ pé lóde ìní wọ́n fẹ́ sìlù. Ó kàn jẹ́ pé ó dàbí ẹni pé àwọn òjèlú. Wọ́n pọ̀ ju òṣèlú. Òkú jí kọjá ìdúrà. Yorùbá bá bọ̀ wọ́n ní àwọn olóyìnbó náà ni wọ́n tẹ̀ sọ́wọ́ ní behind every successful man there is a wonderful woman lèmi máa ń pè torí pé iṣẹ́ ńlá ní èèyàn náà ni obìnrin ṣe. Ọkùnrin máa gbọ́ báyìí mo ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ tóbi ni ò bá fi lọ́kọ̀ọ́balẹ̀ ńkọ́ ẹ bá mi dárúkọ mọ̀ máa wa. Àlàájá Sikiratu Abimbola Jákàndé. Ọmọlúwàbí ni Ọlọ́run ló yàn fún un nítorí pé ó ṣe oríṣiríṣi tí mi ní gbàgbé láéláé fún ìlọsíwájú ìmí gan àti ìlú. Ó dúró tì mí gbọ̀nyìn gbọ̀nyìn.
kowe yara ngba ti gbo ilera tun de kowe ude ni igbagbo pe olorun ba na le a ma fun leso ise to se fun iru se ti aye ti olorun gbe si mi lo bi ba ni obirin ti o se fọkan kan o ti ye ju igbarale o se finokan ise yin ni se se o se gbo mo dupe won na o pe olorun ba nu olai pe ni pe o se gun mi ni pe ebo ha ti re gba olorun ko se pe mi na o Amen. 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 Mo ti riko ti ma mu odo yi mo ti ma mu eleyi ke ya fu gogo won si ka gogo ara si eleyi o e ba wo si o awon e ani do pe yin go do we niyan o awon yo nda o yo nda eyin na ya ah e ku ka te ri won do na ma ko eh omo lo da bayi olohun de olohun pa o olohun olohun si a dupe lowo olohun alhamdulillah kini awon kini awon imoran te le pe gogo awon oro se lu nko gogo e se le Olo mo ngule ma gba awon to awon to ti lo lo bayi ata awon to tun lo tori poro mi se lo eh Olorun fe ran Nigeria to papo ngode fe so istu mo fo ni pe awon to mu to se tan lati selu kan ko ti tori Olorun on mure lati sin ilu de fe kon mo pe owo nini ki se ise ta wa lo si si ni ilu si se ah ni ka ma do wo sugbon owo ko ni lu se pataki ju nkan to se pataki ju ni ilu sise ni anfani ti olorun ba ni ohun fun o se ati pe ko si nkan ti to pe ju pe ki a se ire fun omo lakeji yu ba ni owo nini ni ko to eyan bi n se joko yi ko si nkan ti ti ola ti amin ti mo nife si ko si nkan ti mo dupe fọlọrun si ju ire ti ọlọrun fun mi se fun ọmọ lakeji ori bo ti o kúrò lówó tó ìrètí yẹn bá ṣe ojú owó kówó lọ 1979
Mr. Governor. Odun merin de odun merin lo wo fun mi se. 1983. Iyin le fura uruko. Ki ni 2015 kamare ntun dupe. Pe opolo pe lagbaja o. Il n'y a pas de subway. Tiens, nous avons dit que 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 Tu yin fi awon ton ton o seru to wa lo di nsin mi so fun ma de ma so fun pe ko si nkan to pe to uruko re o ko si nkan to pe to ya ki mele melo na wo yo da pere na se ko baba olo au propos à mes yeux ton jambi que c'est tout bourru comme bon je vois on ici allô au coco couni ben on le commence en forme il y a du Naira kobo billion o julo wa ton yen ni ba so pe o wa ton yen do ma ko ye yo yo lo se pataki en mo se ba o da o se ju to ba wan se un be o ko jo uruko loju quand il fait le record sur les dollars à typer en fanny à recouvre j'ai moins en fanny puis à la route et tout est tout est bon tu puis alors loué la team il m'a vas-y et bicon Kushira. Inu ilu sise wa faramo
wa gba pe ko si nkan to pe to olo University Tanisi promoting the conservative to metal. She worked in university in the con. A coin, who bought over that kickery, dear Banaban. Ni eh asigba to yin olohun ti su Nigeria po oni nkan to be fi se awon mi ki gbogbo patapata ati Yoruba ati Igbo ati Hausa ati Fulani ka gba wo lohun akama duke fun lohun awu lu bi o to wa pele bi o je to anu o ni anfani ti olohun fun wa nbi awu ton de awu ton beru ta bi ton lunu pe Nigeria ma o ma fo I was born in 1914. I don't see you. I don't know. Awon to le awon iselu kan mo pe awon lo sinu iselu lati sin ilu ni konja ko ma wa ni mo le ni onu oko mo gbo gba to ilu yo ko gbo lo da awon si wa sin ilu ni pelu bo lohun ko ni daru ko ni tuka baba wa ti mo ti foro ju ti roro lati aro pelu won awon na ni Alhaji Chief Doctor Abdul Latif Oluwa Kayode Jakonde Ben baba wa won ti se gomina ipinle Eko nigba kori alaafia yin ko ni di fi afia baba esin fi yin ra dogba amen mode moge ipe ipoju la la fi lai to ba ti koja ipe ipoju yoruba ni ojo to ni tulure ibi la ori mo ni fun tose yi awon to wa se agbatero eto mo gbede yi awon na ni ile ise Adesmark Productions awon te ti mo be to mo wo ni odun lawon na won ise mo foloko oruko te ti n gbe mo gbogba ni oruko na wa ni baje ba se n gbere wa eyan se ma catch ire ni gbogbo ayo mari lojo gbogbo o tun dose to n bo la se edumare. I am so eager to know nkan to wa ninu wheel. Ever since I lost my dad, ma wa mo je gan ninu mi o de ki n dun. Bo bo se ti wonu life ni
everything changed. Mo so yin to to gugu be se para yin lajo se po se inu le lo eke ti ma so ro ro bayi e de mo ko tu wa nle mo mu e wa sinu le lati nu ro foro fo se bi mo wa tu ti e se ni se mo ni pe ko wa fall in love pelu e mi oyun inu mi ipechi lo ma ye pe ma fi what a shiri ni se wa nkan ti o do ba ti do o gbe ro rita mo to re ni amlo sun to wa nle apa yan ni de o go property e o mu e everything to ni o ti sign oruko mi o ti dite mi lati ri lo now do what I ask you to do. Koko ba on se nipa na an pe ni baye baye ni mo gbede o oyin mama awon ore ni dadu won le ka ma fi ojo ori wa se o omo osogbo ni baba wa omo osogbo le mi na kago ajani wolu tin mi yara pekepeke to karo to lo bale gude sori kanin ta wa yi mo gbede leto ara oto to bale gude sori kanin ta wa yo be ba wa fe suni po wa be fe polu oja nile ni abi loke okun e kan si wa lori awon ero bani soro wa won yi mo gbede eto ni mo gbede gungun ba pigba olugbojo ni baba won mo gbede ikan ori ati aye lu karabi ajere to lale wa bi osumari mo gbede kaakiri agbaye le o ti mo gbadun awon eto aladidun wa live and direct be se ngbo wa na le tun ma wo wa lori social media mo gbede internet radio asa yorubo gbodo parun e ma gbo wa mo gbede Amari, mogbe de gbara ma de oyin lo. Oyin mai mai. Mogbe de radio gbara ma de o tun ya o. Oyin mai mai oyin ya. Kan ni aye lo jara le ti n gba wa. Oyin mai mai oyin ya. Iroyin lekun re re awon ma ni. Oyin mai mai oyin ya. Eto olokan ojo kan to se gba le ti. Oyin mai mai oyin ya. Opo sodo osodo sika ni. Oyin mai mai oyin ya. Awada keri keri kenke mogbe de radio. Oyin mai mai. Soro soro to boje fegbe gba obo me oyin mai mai oyin ya do mo gbede oyin mama itan fagba ti e mo le o erun fagba ti e ma giyan adia fun mo gbede radio to fojoju ma fi ti e kadun jo ero alo ero abo loni le lokolodo leyin odi e ma gbo mo gbe de radio ogba gbogbaju pa gbogbo origun mere ni alaye nibi ka se to konu logbon kaka royin to joju lowo mo gbe de radio loni ka po lowo oja ka je si bu paje mo gbe de radio ibare o mo gbe de exploring the African entertainment. You go bale, you go dori. Akala ma go bale, waje do. Afi o ne waje kite ruto ma omari. Mokbe de o, radio. Mokbe de o, onye mama.